emi na ni adigun nkan do ko ti mo je olokun odo ma di fojo gugu da bi emi emi gangan la lagbo ba emi gangan bayi la soro gugu te fe ti mo ran baba mi ran mi si a e ri pe emi o n ta ba fo fun fere mi yo fun jade gugu comment teyin yan fun gugu e mu ri ese oju ni ti yin to wa mo gbo ni e mo gbo ti baba mi to fe ran mi re o ni ni you know where stay la mo lo gugu e na ni mo si tun yan na na lo ni hey wa ri bayi bi bi ti baba mi ba ni wi ni e wo ibe stay ni mo yan na na lati bere titi dopin lati ori kini bi ori kewa to pari e sugbon mo ni bo na we jo e wo seri in ti baba mi salaye nbe ni bi pe o si se ni ojo asueris asueris e to joba lati india titi de ethiopia laarin igberi ko meta de laadoje o joba ipo re si lo la daada asueris o si ni yawo kan iyawo on iyawo to da ni fasiti loko re je amon gba ki tu akoko ijoba re kuku o dun merin merin bi mo ni ko si se nigba ti asueris oba to joku lori ite re o si se asi la kan kuku loba loba o pe loye loye o ko gugu awon eyan lati gberiko o pe won jo sibi ase ohun opolopo ojo ni fi se o ki sojo kan o sugbon po wa do akoko kan o wa wo bi pe aya to nne ko sento re wa tun gugu le e lo ba n pe fasiti wa o wa jo waju mi o fi e wa re han fun gugu awon eyan ki won le mo bi pe e wa kan ku bi kan fasiti o madam fasiti o down wo mo gbadura fun wo to nko mi in to se ta fi yo ko ni ko re mo re bi o si fasiti oda o e wa wo ngba fasiti oda inu bi kabiyesi la won loba loba ni joju iwo wa pe kabiyesi so in ta igi o e fasiti mo te kabiyesi lo ni o e mo pa won eyan se mo soro mo sa soro e idire yi ti kabiyesi fi to fi pe o he won si fe e lo ni e pa ro o ba ni mo ki di fun won lo si gbiriko fun won lo ku awon eleyin ju ege awon mo ni fun won pon wa si susani afe ma de kai sire ina ju ni o n lo si ja lagbato fun esteri nigba to po kede afi lo si wa ndi ti manu ni ndi re to fu wa omo ti nbe lodo ohun omo iku re wa o si da ni omo be nto baba mu lo ba mo ara won omo pe mo wi pe Monday kai gbadua mun boya gbadua bi kan ni oni asamu ori o se se ko ma jo lore waju subo ni amu nigba awon mu e ri nkan sugbon a ma le o je ikan pataki lara awon oloye kabiyesi o si fe ni ti o ma bowo fun ohun sugbon gbogbo ba ti ba koja iranju e teri ba fun yan yo so lohun I ma de ti bi pe ki Monday kai o teri ba fun sugbon Monday kai o le se tori pe won ti fi ko gugu won lohun nikan le eyan ma teri ba fun e se eyan e se po fi se gberaga sugbon asa ati ise won ni sugbon a ma ni binu bi pe gugu eyan ni teri ba fun leyin Monday kai nko wa se wa lo wa ri pe ju ni Monday kai ajeji ti e ni o ti da ba hun ohun mo to hun o se lo wa gbe igbese lo wa lo bi owo to tobi fun kabiyesi bi pe kabiyesi o pase ka pa gbogbo na junu wo mu o meni ti no bi to ti wo ko mo si wo na bi olorun o gbagbara lo e lo ni owo jesu kabiyesi si fi o ka wura re fi se didi re bi pe lojo bayi won pa gbogbo na junu ironu tori agbakodo gbogbo awon ju pe boroko to pili ko to wa gbo wa ya Monday kai wa wo bi se bi mo lomo laafin to ba pe stiri nda ti o le jeun ti o le mu awon tan je mi wa yaba won wa ba se o si aya Esther eri o to ran yan si ti o si gbo ya lo ni wo won ti ni won pa wa run bo ba ti de o le je pe tori akoko yi e la se gbe ode bi to wa won wa ro pe won go yo kuro ninu wahala yi o eyin olori wa ẹyin tẹ ẹ jẹ ọmọ ọlọrun ta fi sípò nítorí àwa ọmọ ọlọrun ẹlẹgbẹ ẹyin kí ni tẹ ẹ débẹ tẹ ẹ sí ẹ wo ẹ mọ rò pé ẹyin náà yọ nígbà tí wàhálà bá dé ẹ sì jẹ ń sàn ránká fún yín ẹ jẹ ń sàn ránká fún yín sárí ìgbàlà àwa kìrìsìtẹ́nì yóò ti bòmí ìwà ṣùgbọ́n ilé yín àti ilé bàbá yín láparun ntí Monday kai sọ fún Esther nù ó ní wo ìgbàlà àwa yóò ti bòmí ìwà ṣùgbọ́n pé gbàlà máa ti tí ìbòmí ìwà á pa ìwà àti ìdílé rẹ̀ run ni
a fi o sipo nitori wa o depo tan ore mo bori nitori pe won je gbadun aye ara re iwo depo tan o gbagbe awa yuku hin iwo lo wa nso asiri wa kaakakiri oja to pada ko lo wo e Alago OBA mi ti mo se ni ojo die seyin ki odale bale ku enu to ba dale yo bale lo o ma ro wi pe o ti wa npo kan o igba la gbogbo kristiani patapata yo ti bo mi wa olorun lo so fun mi be nigba ti awon eyan kan soro pe won so Nigeria delesin ko Oluwa ni ko le ri be pe igba la wo ti bo mi ya dide ni ti awon tan wa ni jobo oba le sise le lori pesun gbo gbogbo won laparun ati idile a ni popo elomi mo ninu owe itan orilede Nigeria ya ni baba mi ni wi pe orilede jo orilede to nferan gan pe ko le delesin kankan e lo gbagbe e lo gbagbe e a jo mo bara wa gbe ni ajo mo bara wa gbe ni sugbon gbogbo eye ta fi sipo nitori wa nitori ke le ran wa lowo te debe te re mo bori te nko owo fun ati awon omo ataya yin olohun mo pa yin beri an lowo lodumare ke mo fuju sun kun won so toye mo de ka wa so fun ti igba la awon aju ba ti odo elomi wa ile re ati le baba re a parun ni o Esteri si ki esi asiko to ye ko lo sodo oba so erisi tu to sugbon o wa afira re nu awe wo e mo so ti nbe nwaju ti e na to gaju olo ki lori to ki po lohun olodumo re ko re ra re sile nu awe o wo o ni fi bi panu ah wo fi bi panu iya le yan je ko to je ko ya be ni in ta ba jiya fun won ni ki ile pe lowo ta ba fa ara sise fun ni pe lowo apalara igun ka ye kan koye iwo na gba awe ko to olodumo re lo ni koro oju ri oke lodo ni bo ya nu search lodo tira re bo ba ya ra kan na lo si tira ko si bi de bi mo ti gbadua ko re ra re le o gbadua ko koju ogun eyi oke kristiani ti ja enu ori ekun la ti yanju gbogbo ogun ti ba nja ni so ti ye still o pe awon tojo wa laafi de gbogbo wa la gbawe bo ba kori sagba bo ba kori sagbala bibi to ba ti le ri lo ni lo lori bo ta ni be lagbala lo ba so ri si wi won ni exterior ajabani ti omo oba si le na opa opa awura ti oba na si eyan bi pa won pe nuro papa na opa awura si ah oju rere nu o gbadura lo ko Jesu gba gbo na mo pa oju rere pade ni atemi na a mo pa oju rere olohun ati eyan pade bi gbogbo ni o ba pa oju rere kabiyesi pade o ba wole kabiyesi ni kilo nfe esteri kilo nfe ti si de daji ijoba mi gbogbo e nu mo fun owo iwo na o ri oju rere gba to je wi pe ohun to nilo edumare oran enikan ti o dide lati se ranlowo fun o oba oloba kunle rebebe oko mi adigun ko olokun ola ko ma di fojo gbogbo da bi egbe he omo loye mo yin ajiboki oye ara agbe ti eyin abi oye loye pa kabiyesi mo fe se ase kan ni mo si wa fe o wu mi ko wa bi ase ohun o bo ba wa bo igbo ati hamani ni kejowa ikike n de atasi yin lenu inu kabiyesi dun lo ba ranse e ba pe hamani wa e wa mo gbo o hamani wa le nti e o n ronu pe Mordekai ti e ki ohun yi kini ko ngo si awon ore re ti gba mo won ni bi pe ko ri igi to ga ni 50 igbonwo o le gbe Mordekai ko sori e o si ti ri igi ohun won jiroru lo ni le kabiyesi ba ranse si parapara lo sare dodo kabiyesi won le n pe mi be ni mo n pe o ayaba lo ni n pe o da ni bi mambo ba bi ase emi ni kan pa inu e dun wo olohun mo de o ta re lege yo ma je lego ti itorunbo kun ni he inu e dun ta ba guruguru won de be won je ran aladun kan ngbon je aladun ta kabiyesi esteri abi ke ko o ma de sadudu le gbon pupada buru ju lo pon dudu to kokon ko pa ki lo de kini to fe ani ti de laji joba mi won fi fun wa bere ni kabiyesi e mo ti mo fe ni ni kini o to wu me eyan ti a ma ni ke tun do wa ti bi ati ti won to si lola ah ni ma ni dun bo se n lole o to pade Mordekai ju ona ko tun teri ba ki binu to de nipa to dele to tun salaye ah kabiyesi ore lomi ti o pe loni ti won do lo jenje ajaba emi kele wu pe ni gudugudu abeyin gbakagbon kan emi ni ajo je ajaba mo be se mo pa nu je lo je fun me bi mo ti n bo ti mo ri okunrin ara aju ti mo ri Mordekai iru ko tun keri ba fun mi a mo se yo sugbon mo gbagbe kabiyesi o le sun lohun e lo gbe igbe awon ojo wa kabiyesi n si gbe ro wa re to ah
enikan ti si orin fo ba ngba tawon emewe kan fe pa oba kini ta se fun gba na ah kabiyesi ana ti se nkankan ta leni omo ah ma de kai ni ha oda kila se o ironu yi ni kabiyesi ngo lowo ironu ti ma de kai ro nti eni pe won lo ba kabiyesi ki won fu ohun lase ko hun bo pa ma de kai wo eni to wa koto nitori re yo jin inu e eni to ja oba kiki biwe mi ma se so ni eju o ku san eni to yi o kuta nitori iwo oluwo mi kuta o tro bo se bi afin ka be standing duro la da ni go de mi lagbara won ah amani ko ni e ba n pe wa amani imaran kan mo fe gba lo re ki mu le se fe tinu oba dun si ehe yo giraga o ti ronu ara re ko nun ni lo ni ah ka bi esi n te le se fun to da ju bibi pe esin te mo ogun lodi awon loba loba won egbe yen ti mo yen don se ke egbe ka ori e a so ogun wa yin te fi joyi te ndoju ke wa gbe wo eni lorun ke wa wa ijoye kan pataki ke wa gba agoni lo agba bo yin si to bi lo ke wa ni ko fa opo esin dani ko wa ma mu eni lo ka ka kiri igboro ko ma so pe bayi la se o si eni ti inu o ba dun si kabisi wo ne kankan gbogbo to so mo yo kankan lebe lo ba nse fun ma de kai ara ju bi wo bo bo awon ti won ni ori oki o fi won si apoti ti se ni lori ko jesu sami ah e bo si ami a so tele ni jade saye re mu sugbon ko so gbon to fe da si ko gbodo yi asi oba pada won sa lo si gbogbo e gbogbo won sa ri lo won pada de ibinu e lo ba dele ah sugbon yawo e so kankan pe hey ti Mordekai to ba je iranju ni waju eni to ti se to tin subi o papa subu dandan ni o aso tele bu po jade saye o te lo ni ah ewu ibi ti tin ronu lo ti a tin se gburugburu ti tin ronu ko won ronu mi bayi o se o baba to ni pe mo gbagbe pa lo nje kan ta n lo je lodo esteria bo ti gbagbe ni ah o to mo ri ewu e gba ba jeje le itan won fo fun kabiyesi ah pa ni se wa lo jeun la sopa nibo debe kabiyesi tun pe esteri en ta yin lo na esteri aya mi o ma re sabugo le mo ti wa yo da fun o he ki dum to lo fe bere lo mi gan kabiyesi ati tawa patapata mo ti na kan pa ran wa run kabiyesi eh kan pa iran wa ya mi run ta le ni na o ko se eyan pupu mi bi o se amani to joko legbe re ah inu bi kabiyesi o ti di ni mo la la re o lo sagbala kini mo se fun asiko pa na ni amani wa de ko won lo be esteri fe ko fi emi e nfo un e ni bi aga to ro gbogun si mo lo ko sasubule ayabade ese igba na ni ka ota ri osisi to ko jesu olugbala he nigba ti npada ti ka bi so pada lori to ti ragaga bo ayaba mi ai o ma te ayaba loju mi o fe mo ba ayaba mi o mo ba ni idapo loju mi a intan so npa re tuto be lori ebi to tin sori ti kabiyesi ro ke ni mo se o le ni kan lara awon ti an be ni e kabiyesi sa go mi mo de amani o ti ri igi kan ni adota agbowo turi mo de ka to run o gbe ko de o kabiyesi lo ya o ni e sa lo gbe ko e lo gbe ko be e lo gbe ko be o ya e lo gbe ko be mi an se gbe ko be nu e wa ko wa pari be o la wa so nigba ti won aso lo ba wa fi ase si pe won ko iwe mi bi pe kan na tako en ti a ba gbogun ti kan na gbogun ti an eh gbe mi ma se pe oluwa gbogun ti awon to gbogun ti mi fi ida fun awon to n ba mi jaje asa ati apata mi mu ko dide fun ran lowo mi olu o dide fun ran lowo ti e na wo gbogbo ani ti n ba oja lo ko jesu olugbala won so agbara nu o gori awon ota re wo wo gori ota ore yin odi lo ko jesu oluwa bi a se bori re o bí ẹsẹ borí ọ wá pé ọ pé kí ni tó tún ṣe parambari ilé hamani àfi fún mordekai gbogbo ọràn hamani pátápátá la parun kí wàá ni tí mo fẹ́ sọ fún ọmọ ẹ gbogbo àwọn tí ọlọ́run olódùmarè gbé ga sí ìjọba nítorí wa tí wọ́n ṣiṣẹ́ bó ṣe yẹ kí wọ́n ṣiṣẹ́ ìdùmarè ní àwọn nǹkan kan mèremère lọ́tọ̀ fún ọ tí yóò ṣe fún ọ ṣùgbọ́n gbogbo àwọn tí wọ́n gbẹ̀yìn bẹbọ jẹ́ tí wọ́n jẹ́ ọ̀dàlẹ̀ ìyàwó tá a bí lóṣù àgàní tí ń fi yán malé yóò bá ń bẹ̀ ló kan ọmọ rẹ̀ ọmọ jẹ́ ẹni tó kọ́wa náà náà wàhálà iná ìṣe ọpọlọpọ èèyàn ní ti ń lérí ìdè ẹwù pápá mi ń létò fún gbogbo wọn ìwọ mọ́ gbẹ̀sán lọ́wọ́ ara rẹ̀ mọ́ gbìyànjú pé wo ẹ má fi ìwọ́n ṣe pé má àjọ bí àdá alájọ bíi ti
dawo je pe e ma fi mo se pe mo ajo bi o da o alajo bi o da e je Jesu Kristi ti gbogbo wa jo mu yo da o ko Jesu ti gbogbo wa jo gbagbo yo da o ida po memo kan soso ton da wa po yo da o nja le Oluwa ta jo je papo yo da adabi ti won ba da wa lo o da le bale ku o da le bale lo ese oju oni ti ye wo ibi ti won gbe da duro ni mo wiri abi nwiri emi na ni adiwo ko lo ko ti mo ji lokun olo ma ji fo bi ogun da bi emi gangan la lagoba emi gan la soro popo te fe ti mo ran ire bayi loju owori e seun o.